Get down, everybody! Àṣàrà ìlú làwa o, àwọn kan láti pa anybody. Bá ṣe wà mí, we are trained to kill. Látọ̀ olóòṣà tó fi wọnú dé gbogbo ìta, kò síkú tó máa pa wá o. Ní gbogbo Musili àpapọ̀ nínú akálà bíi ìdí òro, mi ń bó lè pàdé rí sí àníṣe wọn lọ́ máa ṣe ṣùgbọ́n ló bá ti dàsìkò jà, wọ́n lè kálá ẹ o, ìdí òro dẹ̀ lè rù ẹ bí ẹja kan rún ẹ, ṣùgbọ́n wọn kì í jalè. Ṣákàlà rẹ̀ dá. Ẹ wo, ààrẹ ò dá ṣáká kankan. Ọmọ Ọlọ́run. Gbà fún mi, gbà fún gẹ̀, olú. Ọba Ghetto, King of Ghetto. Erékẹ́rin ìkàndá ìkàndá wọ̀rọ̀ kọ̀kọ̀. Ẹgbọ́n ṣe lẹ́gẹ́lẹ́gẹ́ ra sákòwò oníràn wàásù lọ́ba Ghetto. Àbọ̀dúnladé Adékọ́lá ọmọlọ́ọ̀kì lọ́ba Ghetto. Wọ́n fa ọjà kutukutu. Wọ́n fi kú lẹ́ra wọn láàrin ọjà musiki lóde. Akálàdé ní òro. Sọ̀dà, olóòṣà, ojúwòye. Gbogbo Musili àpapọ̀ lọ́ba Ghetto ti lẹ́nu. King of Ghetto. Ọba Ghetto. Double justice, set up, calamity, no retreat, no surrender. Ọba Ghetto. A film written and produced by Razak Owokonera Waso. Ayid Bọ́lájí Oscar ló direct ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá, Ayọ̀ Adésọyà, Jídé Kòsọ́kọ́, Kẹ́mi Afọlábí, Razak Owokonera Waso, Bisola Badmus, Akíọ́lá Ìyá, Sọjí Táíwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ọba Ghetto, King of Ghetto. Ó ti jáde sórí fíìsì ní kọ́ba yóò. Kí ló dé tó jẹ́ iṣẹ́ olè lẹ́yìn ọ̀la? Tabakọ̀ tàbá náà ní jáwọ́. Ṣé wọ́n lọ́wọ́ bá? Torí sókè ni yóò ti jọ kú nìyẹn. Sinimá titun Ọba Ghetto. Action. The last lópin sinimá ẹgbà bẹ́ẹ̀. Ọba Ghetto lélẹ́yìí o. King of Ghetto. Ó ti yálẹ̀. Fàárì tí wọ́n ṣe fún ẹ.